ṣé gbogbo ẹni tó rí lójú oorun, ṣé gbogbo wọn ni ó fi ogun jà ọ́? Ọ̀rẹ́, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ ó ti sọ olóore rẹ̀ ó ti sọ di ọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ ti mú ìyá rẹ̀ ní àjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti mú ìyá ọkọ rẹ̀ ní àjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti mú ìyá ìyàwó rẹ̀ ní àjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti mú àbúrò rẹ̀ ní àjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti mú àbúrò rẹ̀ ní oṣó, ọ̀pọ̀lọpọ̀ ti mú àbúrò rẹ̀ ní èmèrè. Ẹ gbọ́ ná, ṣé gbogbo ẹni tá a bá rí ní ojú ìran, ṣé gbogbo wọn náà ni wọ́n fi ogun jà wá? Ọ̀rẹ́, bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi, èmi ò kúkú sí níbi tí wọ́n ti ń bá wọn fi gbá kan bọ̀ kan nínú. Àṣírí òun ni àwa ń tú, torí wípé àṣírí ju ògùn lọ. Àṣírí ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn mọ̀ tó fi sọ ìyá ọkọ rẹ̀ àbí ìyá ìyàwó rẹ̀ tó sọ wọ́n di àjẹ́. Tó bá tilẹ̀ bèrè lọ́wọ́ ẹlòmíì, gbogbo ènìyàn pátápátá ló ti sọ di ọ̀tá. Kí ló wà níbẹ̀? Bí èèyàn bá lálàá tó bá rí èèyàn ní ojú oorun, ó pín sí ọ̀nà méjì. Wọ́n lè máa fogun jà ọ́, wọ́n tilẹ̀ lè máa mọ̀ nípa ohun tí òun là kọjá. Bí ènìyàn bá ń jẹ èèwọ̀ ìràwọ̀ rẹ̀, bí ènìyàn bá fẹ́ ọkọ tó tako ìràwọ̀ rẹ̀, bí èèyàn bá ń ṣiṣẹ́ tó tako ìràwọ̀ rẹ̀, ẹ jẹ́ mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ á máa lálàá. Wọ́n á máa fi àwòrán àwọn ènìyàn, wọ́n fún wa máa dìsífù ẹ̀ lójú oorun wípé àwọn tó ń fogun jà ọ́ rẹ̀. Ó lè rí àbúrò rẹ̀ kó gbé àáké kó máa sáré tẹ̀lé, ó lè rí ìyá ọkọ rẹ̀ kó máa bú lójú ìran. Different kind of things ló lè ṣẹlẹ̀. Ìyẹn tí ènìyàn bá ṣe kíni, tó bá jẹ ìwọ̀ ìràwọ̀, àbí ó fẹ́ ọkọ tó tako ìràwọ̀ rẹ̀, àbó fẹ́ ìyàwó tó tako ìràwọ̀ rẹ̀, àbó ṣiṣẹ́ tó tako ìràwọ̀ rẹ̀, àbí ọfà wà nínú ìràwọ̀ rẹ̀. Bí irú bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀, kí ni solution téèyàn ó ṣe? Ó súnmọ́ àwọn tó mọ̀ nípa ìràwọ̀ ni o. Wọ́n ó bá ọ ṣe ìràpadà ìràwọ̀ àti ògo. Bó bá sì ti ṣe, wàá rí wípé wọn ò tún ní fi wọ́n wá dààmú ẹ ní ojú àlá àbójú ìran mọ́. Ṣùgbọ́n bó bá rí wípé o fẹ́ ọkọ tó lọ papọ̀ pẹ̀lú ìràwọ̀ rẹ̀, ò ń ṣe iṣẹ́ tó lọ papọ̀ pẹ̀lú ìràwọ̀ rẹ̀, ó jẹ́ èèwọ̀ ìràwọ̀ rẹ̀, tó bá wá lálàá tó rí ènìyàn ní ojú oorun, ó ń ṣàfihàn wípé àwọn ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀. Àṣírí ojú ogun lọ. Nọ́mbà tèmi kò yípo padà, 08054 35 36 29. Bàbá àṣírí ìràwọ̀. Ẹ WhatsApp nọ́mbà yẹn. Kì í ṣe gbogbo ẹni tá a rí lójú oorun, kì í ṣe gbogbo ló ń fogun jà wá.